èmi dá ọ lóhùn o jàre, Kogi ni mi bó bá ti pè mí mọ́ forí kí bàbá mi kún. Kogi ò fẹ́ràn ọkà bí iyán bá ṣe kólò bó ẹgbẹ́ fún mi ń ó jẹ. Ọmọ ariwo àsáwọ̀ gbóní mi ọmọ ọlọ́gọ́fà adìyẹ ọmọ oníkí òbí agùnmọ́tẹ̀ ẹni mi ọmọ amúyán jẹ lówùúrọ̀ kùtù. Èmi lọ máa mú gbágbó owó máa mú kòkò gbadẹ. Ọmọ awúsù lójú ọ̀tá fi gúnyán fún jẹ kó lè fẹnu rẹ̀ wúre ní bí bàbá wa ti fèpò fọwọ́ ni wọ́n fèpò fọnu. Kogi ni mi ọmọ ní kí owó lágbàlá nínú ilé. Kogi ni mi bí mo bá ti dọ̀dọ̀ ọ̀rẹ́ yẹn ní kó gún fún mi jẹ bí yẹn bá ṣe kólò ó gbé fún mi ń ó jẹ.